gbọ́nù rẹ̀ mú wa gbé sókè báńgbé. Mo fọwọ́ kan jẹ kíni mo fọwọ́ kan ṣe kí ló kọ́. N bá a ní sọ̀rọ̀. Jókòó. Jókòó dáadáa o. Lórí jókòó. Má fọwọ́ sí. Ó ti jábọ́. Sá jókòó dáadáa. Fọwọ́ mu nísìn. Ó ti dá. Fọwọ́ méjèèjì mú bẹ́ẹ̀ ni. Ó ti bí ọwọ́ rẹ̀ á dá kámi. Tíkẹ́. Ó ti yá. Mo ń lò láti. Daddy, sí bóyá máa lọ ẹ̀pà tí mo máa lọ sí ilé ẹ̀kọ́. Màá padà wá lẹ́nu. Kí ni màá ṣe? Mo ń lọ sí ilé ẹ̀kọ́ lónìí. Ilé ẹ̀kọ́ kí ni? Ilé ẹ̀kọ́ gíga. Fún kí ni? Fún iṣẹ́ ìṣòwò. Ok? Ní Helsinki. Ok? Wákàtí mélòó ẹ máa lọ? Wákàtí 3 ní ilé ẹ̀kọ́. Wákàtí 2 láti dé Helsinki, wákàtí 2 láti padà wálé. Kó tó dago 6 àbọ̀ tí Nàìjíríà máa gbá bọ́ọ̀lù lágo 2 máa ti dé. Ṣé má dé ní aago méjì? Màá dé lágo 6 àbọ̀. Ok? Mọ́mí ó ti sọ pa mi lọ sí ibẹ̀. Mọ́mí sọ pé ẹ̀ ní lọ sí ibẹ̀. Kò sí wàhálà, yóò wá gbé yín. Ìyá yín wá fọkọ̀ gbé yín. A máa lọ fúnra wá sí. Ok, ẹ máa lọ fúnra yín. Ok. Ẹ̀yà jọ lọ. Wọ́n ṣubú. Mo mọ ibi tí ń lọ. Tó bí jábọ́. Àti fẹ́ débi tí ó ti máa wọkọ̀. Àti fẹ́ débi ọkọ̀. Ká débi ọkọ̀ kọ́kọ́ lọ. Ó máa dùn mí gan o. Ká débi ọkọ̀. Kó jẹ́ pé gbàtà bá débẹ̀ lọ́kọ̀ tẹ̀sẹ̀ ń lọ. Ó máa dùn mí gan. Lẹ́yìn ìrìn àjò wa ẹ wo bí ọkùnrin ṣe fún Akámi nísùrù ó ti àpò rẹ yìnyín ti rọ sínú rẹ yé pàrípàmọ́lógọ kò sí gègé kankan bẹ́ẹ̀. Jẹun nísùrù dúró tẹ̀tẹ̀ jáde. Mi ò rí gègé ṣùgbọ́n mo rí yìnyín nínú àpò rẹ. Nínú àpò kékeré yẹn. Kẹ́sì tó tóbi. Àmọ́ àsìkò tí ọkọ̀ yẹn ń bọ̀ ní ìṣẹ́jú 3. Ó pè wá. Dáwọ́ àwọn yìí tí mẹ́nu kí ni ẹ̀nù dánú. Gbé sókè. Dá síbẹ̀. Níṣẹ́ wa ní ọkọ̀ akérò. Mo là ń lọ. Sí ilé ẹ̀kọ́ rẹ̀ à ń lọ sí ilé ẹ̀kọ́ rẹ̀ o àti wọ́n pàkírò nísìn àní pẹ́ bọ́lẹ̀ àbí ìṣẹ́jú mi ló kùtà wọn ní bọ́lẹ̀ nísìn. ìṣẹ́jú ẹ̀yọ̀kan. Tàbí ìṣẹ́jú méjì. ìṣẹ́jú méjì àmà bọ́lẹ̀ nísìn. ṣùgbọ́n máa bọ́lẹ̀ wọ́n ló máa lọ ilé ẹ̀kọ́ yìí máa padà sílé yẹn. ok níbo mọ̀nà ilé ẹ̀kọ́ yìí tó wá ní bọ́lẹ̀. Ọ̀nà ìbúlọ̀ máa gbà lọ nísìn. Ṣé ilé ẹ̀kọ́ yìí làmọ́ iná lọ? Sọ́ni. Ok, o máa lọ síbẹ̀, o máa gun òkè láti bẹ̀. Ó dàbọ̀. Tètè mọ́ lọ kọ́ mọ́ pẹ́ o. O ti gbọ́? Mi gbọ́? Ó dàbọ̀. Mo ń padà lọlé.
màá lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ màá lọ wọ màá rìn délé ni aládé.